Ẹ kú dédé àsìkò ìlú ibi tí ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà ayérayé nínú àwọn ọ̀run aṣẹ́yìn lọ́ba tó lẹ́yìn ní Ọlọ́run wa fún àánú àti ojú rere tí a rí o, tí a tún rí ọjọ́ àìkú tó gbẹ̀yìn nínú oṣù kejì. Àṣeyìn lọ́ba Ọlọ́run aláàbò wa, èjìká tí kò jẹ́ kí aṣọ wa kó jábọ́, àṣeyìn lọ́ba ààbò wa àti bí ìsádi wa. Ọ̀rọ̀ náà tá a gbọ́ lẹ́nu kó ṣayé àtọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa náà ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Èní ọjọ́ àìkú, ọjọ́ karùndínlọ́gbọ̀n oṣù kejì. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé ìpè sí ìsọdi púpọ̀, ìpè sí ìsọdi púpọ̀. A mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkarùnléníàádọ́ta ẹsẹ̀ ìkejì. Ìwé Àìsáyà orí ìkarùnléníàádọ́ta ẹsẹ̀ ìkejì tí ó kà báyìí pé, sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ̀ jáde. Má ṣe dá sí o, sọ okùn rẹ̀ di gígùn, kí o sì mú ẹ̀ka rẹ̀ le. Nígbà tí a mú bíbélì kíkà wa bákan náà nínú ìwé Àìsáyà bákan náà orí ìkẹrìnléníàádọ́ta ẹsẹ̀ ìkejì àti ìkẹta, sọ ibi àgọ́ rẹ di gbígbòòrò, sì jẹ́ kí wọ́n na aṣọ títa ibùgbé rẹ̀ jáde. Má ṣe dá sí, sọ okùn rẹ̀ di gígùn, kí o sì mú ẹ̀ka rẹ̀ le. Nítorí ìwọ yóò yà sí apá ọ̀tún àti sí apá òsì, irú ọmọ rẹ yóò sì jogún àwọn kèfèrí, wọn ó sì mú kí àwọn ìlú ahoro wọn nì di ibi gbígbé. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Ọ̀pọ̀ ènìyàn gba ìpè Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn nínú ìpè náà. Nígbà tí wọ́n bá sì ní ìrírí àṣeyọrí kékeré, wọn yóò gbà pé èyí tí ó dára jùlọ tí wọ́n lè ṣe nìyẹn. Ìyẹn kọ́ ni iṣẹ́ tí Jésù ń fún wa nígbà tí ó kúrò nínú ayé o. Ó ní kí a mú ìyìn rere lọ láti Jerúsálẹ́mù, agbègbè wa tí a wà, lọ sí Jùdíà, Samaria àti títí dé òpin ayé. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Ọlọ́run nífẹ̀ẹ́ sí ìsọdi púpọ̀ nípa rẹ̀ káàkiri àgbáyé. Má ṣe dúró títí tí ìwọ yóò fi jèrè gbogbo àgbáyé fún Kristi o. Ísákì ó kàn di ńlá lásán ni o. Bíbélì sọ pé ó lọ síwájú sí Jẹ́nẹ́sísì orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá dé ìkẹtàlá. Pọ́ọ̀lù àpọ́sólì sọ pé òun tẹ̀síwájú nígbà gbogbo nínú ìwé Fílípì orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá títí dé ẹsẹ̀ ìkẹrìnlá. Ó ní, ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ náà o, ṣùgbọ́n ohun kan yìí ni èmi ń ṣe. Èmi ń gbàgbé àwọn nǹkan tí ó ti wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Èmi sì ń lépa láti dé òpin eré ìje mi fún èrè ìpè gíga Ọlọ́run nínú Jésù Kristi. Ká ní pé mo ti tẹ́tí sí àwọn ènìyàn tó sọ pé mo ti dé ní ọdún díẹ̀ sẹ́yìn, ipa tí ìjọ ìràpadà nílé ní kò ní lè ṣẹlẹ̀. Mo máa ń sọ fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀, ẹ ṣé o, èmi ò tiẹ̀ tí ìbẹ̀rẹ̀ rárá. Mo rántí ní 30 ọdún ó lé nígbà tí ẹnìkan wá inú ọ́fíìsì mi. Mo wà ní àkókò ìgbà tí mò ń gbààwẹ̀ fún 40 ọjọ́. Ó rí mi tí ó rẹ̀ mí, tí mo sì sùn sílẹ̀ nítorí mi ò tí ì jẹun fún ọ̀sẹ̀ tó pọ̀. Kí ni o tún ń wá ìwọ ọkùnrin yìí tí ò ń dára rẹ láàmú tó báyìí? Gbọ̀ngàn rẹ ló tóbi jù ní ilẹ̀ adúláwọ̀. Kí ni o tún fẹ́? Wá wò ó, ká ní pé mo gbọ́ irú ẹni bẹ́ẹ̀ nígbà yẹn ni, bóyá ìwọ ìbá má tilẹ̀ gbọ́ nípa Adébóyè lónìí. Kì í ṣe kí o sọ nípa rẹ̀ ní agbègbè rẹ nìkan, kí o sọ di púpọ̀ ni, ṣùgbọ́n kí o jẹ́ kí ìmọ̀ ẹni tí ó rán ọ di púpọ̀. Agbára tí o fi dé ibi tí o wà lónìí kò tó láti gbé ọ lọ sí ìpele tó kàn o. Jésù Kristi fi ìwé pe gbogbo ẹni tí òǹgbẹ ń gbẹ láti wọlé tọ̀ òun.
wá kí ó sì mu omi ìyè lọ́dọ̀ òun. Ó tún tẹ̀síwájú láti sọ pé tí ènìyàn náà bá tún gbàgbọ́ nínú òun, odò omi ìyè yóò máa sàn nínú irú ẹni bẹ́ẹ̀. Ìwé Jòhánù orí ìkeje ẹsẹ̀ ìkẹtàdínlógójì títí dé ẹsẹ̀ ìkejìdínlógójì. O nílò láti máa mu lọ́dọ̀ rẹ̀ tí o bá fẹ́ máa di púpọ̀ sí i. Bí o ṣe ń jinlẹ̀ sí i nínú Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò ṣe lè fi àkóso lé ọ lọ́wọ́ sí o. Kókó ọ̀rọ̀: má ṣe dúró lórí ìpele àṣeyọrí kankan rárá o. Túbọ̀ máa tẹ̀síwájú títí ìwọ yóò fi jèrè gbogbo ayé fún Kristi. Yorùbá bọ̀ wọ́n ní ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódòmì. Àwa ọmọ Ọlọ́run tí a jẹ́ Kìrìsìtẹ́nì ní tòótọ́, ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fún wa títí tí a ó fi jèrè gbogbo ayé yìí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. A kú iṣẹ́ ìsinmi ni, a kú iṣẹ́ ìsìn èní o. Nígbà tí a ó pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.